A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ilé ẹjọ́ májísírèètì ìlú Ìlọrin ibẹ̀ ni a wà báyìí níbi tí ìgbẹ́jọ́ Abdulrahman tó ti ń lọ lọ́wọ́. Wọ́n ti kó wọn lọ sí dá wọn padà sí correctional center fún àwọn ìdí kọ̀ọ̀kan tí a gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà wa nísìn. Nísìnyí báyìí pẹ̀lú ògo Ọlọ́run ẹnu àwọn lọ́ọ̀yà náà ni ẹjọ́ náà ti lè ló ń gbọ́ léè tí a máa gbọ́ lẹ́nu barrister Àjàlá. Ilé ẹjọ́ kún fọ́fọ́ débi wípé ó lágbára díẹ̀ débi pé àwọn ọlọ́pàá wọn gáìdì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni torí àmọ́ tó lè ṣẹlẹ̀ inú bí gbogbo aráàlú Ìlọrin lérí ọ̀rọ̀ kéèsì náà. So tí ẹ bá ṣe pé lọ́pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n dáàbò bo wàhálà níbi ilé nì bínú ṣe ń bí àwọn aráàlú tó bí kí ìdájọ́ máa ṣẹlẹ̀ lérí arákùnrin yìí nísinsìnyí. Àmọ́ pé barrister Àjàlá Àjàsá barrister Àjàsá tani àwọn náà mò ń wá wọn tẹ́lẹ̀ náà mi rí wọn ni. Jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ barrister Saddam ká gbọ́ kí ni tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn. Associate Pro. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Èmi Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam. Ẹjọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí ẹnu tí ló ti lè kù ó ṣeéṣe kí àwọn ọmọ àwọn ìgbàlódé court bẹ́ẹ̀ ni kẹ́yìn ó gbọ́ iye dáadáa bẹ́ẹ̀ ni lọ sọ kí gbogbo ayé lè jẹ̀fà ní kí ló ṣẹlẹ̀ ṣàlàyé ló ṣẹlẹ̀. A dúpẹ́ fún Ọlọ́run gbà tí wọ́n kó àwọn ẹlẹ́ṣẹ̀ náà dé ilé ẹjọ́ lénìí àwọn agbẹjọ́rò announce appearance wọn èmi náà àti àwọn tíìmù mi là ń dúró fún àwọn fámìlì ọmọ tí wọ́n pa yìí àwa là ń represent family ọmọ tí wọ́n pa so we have not dey mention case náà as usual tí gbogbo kálukú announce appearance wa tán lawyer láti Ministry of Justice ti wá láti take over case náà àti police prosecutor àti lawyer Ministry of Justice gbogbo wọn jọ mọ ṣiṣẹ́ pọ̀ nísìn gbà tí yẹn ṣẹlẹ̀ tán wọ́n announce pé DPP advice ti wá láti Ministry of Justice pé wọ́n ní case láti answer wọ́n sì ti fáìlì pépà tó tọ́ sí high court tó lágbára àti gbọ́ ẹjọ́ yìí originally tí ń túmọ̀ sí pé wọ́n ti prefer charge sí high court so láti bí báyìí lẹ́yìn òní high court ni wọ́n máa kó wọn lọ tí wọ́n ti lọ gbọ́ ẹjọ́ wọn so charge ti wà ní high court and they will move to the high court tó máa ti wá àárẹ̀ ni wọn ní high court wọ́n padà wá terminate case ti bí yóò jà sí pé high court ni wọ́n máa gbọ́ ẹjọ́ wọn lọ tó ṣẹlẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Nǹkan míì tó ṣẹlẹ̀ ni pé ọmọ tí ó pààyàn yẹn Abdulrahman ó náwó pé òun fẹ́ sọ̀rọ̀ adájọ́ wa ní kí ló ní wí ó ṣáà ń ṣàlàyé fún kóòtù wípé òun nìkan lòun dáràn àwọn ìyókù tí wọ́n kó pọ̀ mọ́ òun ọmọ nǹkan kan nípa rẹ̀ sódà kí ilé ẹjọ́ ó dákun kan bá òun tú wọn lẹ̀ ilé ẹjọ́ sì sọ fún yín pé tó bá fẹ́ béèrè irú yẹn tó bá dé high court níbi tí wọ́n ń kó wọn lọ kó lọ béèrè níbẹ̀ tí wọ́n bá fíìlì pé ó yẹ kán tú wọn lẹ̀ níbẹ̀ wọ́n mọ̀ ṣe yẹn fún wọn nígbà tí advice ti dé láti Ministry of Justice tán ti prefer charge yẹn kán mọ̀ lọ sí high court kán mọ̀ lọ yàn yòókù mẹ́. Dr. Fọlọ́runṣọ́ Ahmad Hussein Saddam lèmi jẹ́ èmi ni mo wà nìkan nínú àwọn agbẹjọ́rò tó ń represent àwọn family Hafsa ọmọ tí wọ́n pàtà ń hold the watching brief for the family for the nominal complainant. Ọ̀daràn náà ti ní agbẹjọ́rò. Kò tí Abdulrahman ò tí ì lágbẹjọ́rò but àwọn mẹ́rin tó kù ti ní agbẹjọ́rò tó ń represent wọn lé ní. Ṣé lè sọ fún wa pé ọjọ́ tí high court ti mú fún. Wọ́n ti mú déètì ti high court but wọ́n àjọ̀nù eléyìí sí 20th of March pending the time tí wọ́n fi àárẹ̀ ni wọ́n ní high court kan fi wá terminate ti bí. Ní ṣókí kí ni Abdulrahman ṣe tó fi gbé wálé ẹjọ́. Ẹ̀sùn tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí òfin ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó pààyàn tó já sí pé ẹ̀sùn yẹn bá a ṣe wí yìí
ó sì dìgbà tí wọ́n bá dé high court tí wọ́n bá fi ẹsẹ̀ ẹ̀sùn náà múlẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dájú kí ẹnìkankan nu wa ó tó lè sọ emphatically wípé bó ti rí nù gẹ́gẹ́ bí òfin wa ṣe gbà á ní ààyè ẹ̀sùn apààyàn náà. ní àárín ẹ̀dá kò fẹ́ jẹ́ kí gbogbo ayé kí wọ́n jẹ àǹfààní ẹ̀kọ́ nípa lọ ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa béèrè lọ́wọ́ yìí. Yes sir. tí ẹ sì dáhùn rẹ̀ wípé gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kẹ́. Yes sir. èmi gbé ọ̀rọ̀ kalẹ̀ bẹ́ẹ̀ níjọ́ ni pé arákùnrin tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó pààyàn. ṣùgbọ́n lábẹ́ kọ́mẹ̀ntì èébú ni mo kàn ń rí lọ wípé ní ẹ̀gbọ́n àwọn òkùnrin wọ́n ní wọ́n fẹ́ sùn kàn. ṣé wọ́n fẹ́ sùn fẹ́lẹ́ kí ní àbíkẹ́ ló pààyàn lọ́kẹ́ ṣàlàyé lórí ọ̀rọ̀ dáadáa. ṣe rí káwọn tí wọ́n ń bú mi lé mọ̀ wípé mo mọ tí ì sí. ṣe rí kọ́mẹ̀ntì orí social media kì í ṣe gbogbo ẹni tó wà lórí social media tí ń kọ́mẹ̀ntì lérí wọn pé kì í ṣe gbogbo ẹni tí ń bẹ ń bẹ ló rẹ́dí àti kẹ́kọ̀ọ́ tó rọ́pọ̀lọpọ̀ ò lẹ́kọ̀ọ́ láti lé ẹni tẹ́kọ̀ọ́ bá wà lára ẹ̀ láti lé ní ó rẹ́dí àti kẹ́kọ̀ọ́ látara tí bá ń rí àti tí ń bá ń gbọ́ so gbogbo ẹni tẹ́ bá ti rí tí máa ti ń bọ́ sórí social media instead kó express opinion tiẹ̀ tí bá ti ń bú yàn ẹ ti rí i pé nínú àwọn kàtígórì àwọn tí rí wọn ò pé tí ó sì lẹ́kọ̀ọ́ lélẹ́yìí wà bó ti rí nu. Lastly from my head, yes, sir. Lastly from my, there is a recent advocate for that governor should be signing death warrant. Yeah. And again, there is an advocate that they should eliminate anything like capital offense that requires governor signing death warrant. On your position as a lawyer, where do you stand? If we eliminate capital offenses that will warrant governors signing death warrants, we are doomed. Society will ìṣòro tí ó English, the problem we will face in the society will be enormous and we will not be able to curb it if there are no punishments for capital offenses. If there are no capital punishment for capital offenses again, I believe you mean people will take somebody on the roadside, slaughter him, and tell you that let them take me to court. Nothing will happen afterward. And who would that would have died? And that will be the end of it. If that is successfully done, we are heading towards the end of this generation. Are you now advocating for signing of death warrant? Yes, I do. I do. I do. I do. Your position on what you have in the society? I'm a legal practitioner and a lecturer at the University of Ilorin, and Dr. Folon Shama the same, popularly called Saddam. Immediate past Mulan Chairman. Immediate past Mulan Chairman. Thank you very much. Barrister Ajasa, àwọn èèyàn ń retí kí ni wọ́n fẹ́ gbọ́, especially gẹ́gẹ́ bí lọ́ọ̀yà fún Ogo Ilorin tí Ogo Ilorin sì ní interest nínú kéèsì láti wípé ká má fi ọwọ́ ra tí ó yẹ ká fọwọ́ ra mọ́lẹ̀. Kí ni ẹni sọ fún àwọn èèyàn wa? Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo àwọn olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Barrister Abdulkadir Adémọ́lá Àjàsá tí mo jẹ́ lọ́ọ̀yà fún Ogo Ilorin. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, the first day tí wọ́n àárẹ̀ ní Abdulrahman àtàwọn tó kù ẹ̀, Ogo Ilorin àti president àti àwọn PR àtàwọn other members wọ́n wà ní court. On that day, prior to that day, wọ́n ti already visit family àwọn outside tí wọ́n dẹ̀ ti kẹ́dùn pẹ̀lú wọn. So wọ́n dẹ̀ promise àwọn family yẹn pé àwọn máa ensure pé àwọn rí end of this case and àwọn máa ensure pé justice is done. So in fulfilling that, wọ́n ti ní káà náà máa wá sí court láti wá dúró fún family outside léyìí tí a dẹ̀ wá ṣe ní àárọ̀ yìí. But gẹ́gẹ́ bí gbogbo a ṣe mọ̀ by law ipe this present court ìyẹn magistrate court ò ní jurisdiction as far as murder case is concerned. So that is why tí wọ́n fi transfer case yẹn lọ sí appropriate court tó ní jurisdiction, which is high court. But today nígbà tí wọ́n pe case yẹn, àwọn ministry of justice àwọn náà ti already wá telling the court pé àwọn ti already prefer charge ní high court against Ramoni àtàwọn tó kù ẹ̀. So therefore court yìí tó jẹ́ magistrate court yìí ò ní jurisdiction láti gbọ́ case yẹn whatsoever. The best for this court is to wait for the arraignment of Abdulrahman and other and his cohorts at the high court, which I believe at the next adjourned date ibẹ̀ náà ni wọ́n ti arraign wọn
tó bá dẹ̀ ti lè arraign wọ́n bẹ̀rẹ̀ wọ́n á wá sí kóòtù yìí láti wá terminate proceeding àti láti wá terminate case yẹn so bí ó ṣe jẹ́ nìyẹn so thank God ipe wọ́n ti prefer charge against wọn so we will be waiting for the next adjourn date the date for the arraignment of Rahman and others so but thank God today àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù tí wọ́n arraign pẹ̀lú Rahman wọ́n ti wà represented they have a legal representation but in law if Rahman did not have a legal representation there is no way we can move forward so for those people yearning agitating that nobody should stand for Rahman because he's a criminal it's because they don't know what the law says about that. The law is very clear, especially Constitution of Nigeria, that every criminal or every accused person is entitled to be represented by a legal practitioner of his own choice. So therefore, in order to it will help us to get the justice we deserve or the justice we are yearning for. If this Abdulrahman ẹni tó pààyàn gangan yìí tí ò bá ní representation ní kóòtù a lè lọ anywhere we move nowhere. So kò túmọ̀ sí pé lọ́ọ̀yà tó dúró fún nísìnyí a lè bú lọ́ọ̀yà wípé ó ṣe dúró fún. wọn ò lè bú lọ́ọ̀yà òun ò tí ì ní lọ́ọ̀yà presently àwọn mẹ́rin tó kù ló ní lọ́ọ̀yà. tó jẹ́ kí n máa bẹ̀rẹ̀ lẹ́yìn ni wípé àwọn kan sì sọ pé àwọn ń fẹ́ wo lórí burúkú lọ́ọ̀yà wọ́n sọ oríṣiríṣi tí ó dúró fún un so wọ́n já sí pé bí lọ́ọ̀yà ṣe dúró fún yẹn ó normal lábẹ́ òfin. ó normal lábẹ́ òfin. a sì lè bú lọ́ọ̀yà kó ṣe dúró fún yẹn. wọn ò lè bú lọ́ọ̀yà because òfin sọ pé irú àwọn accused person ní right to a legal practitioner of his own choice. And in a matter like this tó jẹ́ capital offence a murder case for that matter tó bá yẹ pé justice táwa ń wá táwọn tó ń pariwo yẹn náà ń wá tí gbogbo wa náà ń sọ pé à ń wá ó nídìí ká wá bá ṣe ṣagbátẹrù bí lọ́yọ̀ ó ṣe represent Rahman ní kóòtù ni tó bá yẹ pé justice yẹn a fẹ́ tètè rí on time bá a bá ṣe kí ó ní representation yóò jẹ́ kí justice yẹn kó wà delayed wọ́n dẹ̀ ní justice delay is a justice denied. So ẹ jẹ́ kí gbogbo aká parapọ̀ láti ensure pé wọ́n tètè wá lọ́ọ̀yà fún Abdulrahman so that justice ta fẹ́ yẹn á lè tètè rí ní àsìkò so bí ó ṣe jẹ́ nìyẹn. a dúpẹ́ fún yín ọlọ́run bá wa san yín lẹ́san. àmín àmín. ọlọ́run tá a bá tún ní tí àwọn ará ilé bá ń béèrè lọ́wọ́ wa tá a fẹ́ gbọ́ ọlọ́run ṣe lọ́ọ̀yà tiwa nìyín lógo Ìlọrin a lè kàn sí ọ́fíìsì yín àbí kẹ́ ẹ sọ bí tá a bá ti pàdé yín insha Allah nídélé yìí gbogbo ara lé bí ẹjọ́ ṣe lọ lónìí òun náà ni a ti gbọ́ a dúpẹ́ fún yín ẹ̀yin lè mọ lọ́ntì inshallah nísìnyí pẹ̀lú ògo Ọlọ́run kéèsì náà wọ́n ti adjourn sí on the 28th of this month inshallah kí wọ́n tó lè gbé ẹjọ́ náà kúrò ní magistrate court tó fi máa lọ sí high court inshallah pẹ̀lú ògo Ọlọ́run tí a bá tún ní àǹfààní àti mú rìpọ́ọ̀tù wá fún yín gẹ́gẹ́ bíi pé ẹgbẹ́ Ògo Ìlọrin à ń tẹ̀lé kéèsì náà àdẹ̀ ń fọ́lù rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run á sì make sure pé ibi tí kéèsì náà já yóò jẹ́ ibi tí gbogbo wa fẹ́ lágbára Ọlọ́run a mọ̀ fi àsìkò yìí dágbére fúnra wa náà inshallah al-karim Ọlọ́run ò ní kọ́ àtúnrí wa assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.